ẹ wálé. Ẹ wálé. Ẹ wálé. Ẹ wálé. Ẹgbẹ́ Àkìtàn ẹ rọ̀ wá o. Ẹ rọ̀ wá o. Ẹ rọ̀ wá òwe. Wálé wálé làpá ẹ̀yẹlé. Wálé wálé làpá ẹ̀yẹlé ń ṣe. Ẹgbẹ́ wa. Ibi ẹwà ẹ wá. Lálóde. Ibi ẹwà ẹ wá. Gbogbo. Ibi ẹwà ẹ Wá wá. dé tayàn yá. Ibi ẹwà ẹ wá. Nínú ẹgbẹ́. Ibi ẹwà ẹ wá. Ọ̀hún. Ibi ẹwà ẹ wá. Gbogbo. Ibi ẹwà ẹ wá. Alájẹ. Ibi ẹwà ẹ wá. Ìyálàtẹ. Ibi ẹwà ẹ wá. Lọ́ríkò. Ibi ẹwà ẹ wá. Lọ́ríkòtò. Ibi ẹwà ẹ wá. Rárá àgbo. Ibi ẹwà ẹ wá. Ẹgbẹ́ wa. Ibi ẹwà ẹ wá. Ẹgbẹ́ wa. Ibi ẹwà ẹ wá. Eléré ọmọ. Onítẹ̀síwájú. Eléré ọmọ. Onítẹ̀síwájú. Onítẹ̀síwájú. Eléré ọmọ. Èrè o. Èrè ń jó. Èrè yọ ṣẹ̀ṣẹ̀. Ajójójó. Arẹ́rìí kéékèèké. Àníyàwèrè o. tó Olódùmarè ìbà rẹ o. àríró àlá ọba àlà fúnfún gbọ ọba lórí ayé gbogbo ìbà rẹ o. ìbà Jagunmọ́lẹ̀ olúwo òdi ọ̀run o. ìbà Gbárùmọ́lẹ̀ Òjìkọ̀tún. ìbà Gbárùmọ́lẹ̀ Òjìkòsì. ìbọ̀ ṣoṣo tó lé ní orún wọn lẹ o. ìbà ilẹ̀ orí rẹ là ń tí ń so gbogbo. ìbẹ̀yìn ìyá mi ọ̀kọ̀rọ̀ níyẹ́ o. mojúbọ ọkùnrin. ìbà obìnrin. ìbà ọmọdé. ìbà àgbà. ìbà onílé. ìbà oyún inú. ìbà sẹ́ẹ̀dí. ọ̀rọ̀ bí ọ̀rọ̀ èèyàn. ìbà yín lónìí o. ìbà àwọn bàbá àwọn ìyá ìyá tá a mú mi ọgbọ́n lára wọn o. ojú wa ṣe báyìí o. bàbá wa àtàwọn ìyá wa tí ń yá láfẹ̀yìntì ẹgbẹ́ àṣìbá yín lónìí o. àṣìbá ẹgbẹ́ ọ̀gá ògo. àkọ́bí èpẹ́ ilẹ̀. ìyálóde bàbá lóde ń sẹ́ńtà fàbọ̀ fún ọ̀rọ̀ kìíní ọ̀run tí kìí jẹ́ kíta yé ó tẹ́. ẹgbẹ́ ọ̀run ẹgbà wá ẹ mọ̀ jẹ́ kíta yé ó tẹ́ o. àwa ẹgbẹ́ Èmèrè Onítẹ̀síwájú a dúpẹ́ lọ́wọ́ yín o fún sọ àtàbò yín lórí àwa ọmọ ẹbí ará ọ̀rẹ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan. àlékún oore táàmù dúpẹ́ lé lórí ẹmúṣàláìmọ̀ ṣe fún wa. a dúpẹ́ fún ìṣọ́ àtàbò yín lórí inú ilé ẹnìkọ̀ọ̀kan wa, lórí agboolé ẹnìkọ̀ọ̀kan wa, lórí ìlú ẹnìkọ̀ọ̀kan wa, lórí ìpínlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, lórí orílẹ̀-èdè tá a wà nínú rẹ̀ yìí. à ń dúpẹ́ nítorí pé a gbàgbọ́ wípé ìjì ayé ò ní gbé wa lọ pẹ̀lú ìdíyàn láti wọn. gbogbo nǹkan wa yóò gbórí dúró. àlékún oore tá a dúpẹ́ lé lórí ẹmúṣàláìmọ̀ ṣe fún wa. ẹ má jẹ́ ká dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. nítorí àtàbò orí ẹjú ó dájú lórí wa. a dúpẹ́ nítorí pé a mọ̀ pa lékún nínú oore látẹ̀sí. a dúpẹ́ nítorí pé ẹ̀jẹ̀ ká lójú ẹkún ẹ̀jẹ̀ ká lẹ́rẹ̀ kí ò ṣe é. a dúpẹ́ nítorí pé ẹ sì mọ tẹ̀síwájú nínú ohun gbogbo. a dúpẹ́ nítorí pé ẹ gbà fún ọ̀pọ̀ òbúlẹ̀ tí wọ́n dìde. a dúpẹ́ aláyọ̀ àyìn lógo. ọdún kọ̀ọ̀kan ìlà wa Yorùbá mọ́ ń bèrè lẹ́yìn ọba lógo ọdún kọ̀ọ̀kan náà ni ó mọ bèrè. àwọn ń bẹ bí ayé ẹgbẹ́ ọ̀run kó dé ká sí àwọn tí ń dìde bọ̀ láti ilé wọn, àwọn tí ń bọ̀ láti ìlú kan láti ìpínlẹ̀ kan, gbogbo wọn ẹ jẹ́ kí wọ́n dé láyọ̀ àlàáfíà, kí wọ́n bá wa láyọ̀ àtàlàáfíà. gbogbo tó à ṣe níbí lónìí kó jẹ́ ìtẹ́wọ́gbà Olódùmarè àṣẹmọlẹ̀. ká má fi ẹnìkan dárò ẹnìkan. síra wa gbọ́. oúnjẹ tá a jẹ kọ́ mọ́ gbòdì lára. kí ìgbà kọ́ mọ́ gbé wa lọ. Nàìjíríà ẹ bá sọ́dún ìlú ẹ̀rọ fún wa. ẹ kọ̀rọ̀ sí wa nílé lóko lẹ́yìn kúrò lẹ́yìn odi àbí ìpínlẹ̀ wa. ẹni tí ń darí wa Adémọ́lá Adélékè kọ́ mọ́ sí wá darí. àwọn ìgbìmọ̀ rẹ̀ náà kí wọ́n jọ gbọ́ra wọn lé. orílẹ̀-èdè yìí ẹ jẹ́ kó dẹ mọ́ Bọ́lá mẹ́ta fún ọmọ lọ́wọ́. ẹ jẹ́ kó ní àlàáfíà kọ́ mọ́ wo lulẹ̀ bí àlàpà. ẹ̀mí ìsúnú ẹgbẹ́ wọ̀ wá. ẹ̀mí ọ̀lẹ tí ń fi ń jẹ́ pọ̀lọpọ̀ kígbe ebi bá a mú kúrò lọ́kàn wọn. ẹ̀mí téèyàn fi rorí tí fi yegun lápò kọ̀
tí fi mọ tó yẹ kó ṣe ẹgbẹ́ wọ̀ wá. Àṣẹ o. Ẹjẹ́ àwọn ọmọ wọ́n yọ ọmọ kọ́ mọ. Àṣẹ o. Ẹjẹ́ wọ́n yọ ọmọ ọ̀rá ìsìn. Àṣẹ o. Ìyá gbèrè tìjú lórí Àṣẹ. Àṣẹ. Oore tí ò ní ṣe é dọwọ́ bò. Oore tí ẹni tó ya ń gan ò ní lè dọwọ́ bò kò ní lè. Etí inú lè jò lò. Wa báyìí oore àgbàyanu oore ìdùnnú tí ò ní ṣe é fọwọ́ bò. Ẹ ṣe fún wa báyìí. Àṣẹ o. Àṣẹ wa nìkáyọ̀ owó kún. Àṣẹ o. Gbọ́ aláṣẹ ọ̀run. Àṣẹ.